Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ. This fantastic award, Best Commissioner for Culture and Tourism of the year. Nígbà tí Mr. Yomi Fabiyi tí wọ́n fi tó wa létí wípé àwọn fẹ́ ṣe awọ́ọ̀dù Hall of Fame, RockNolly Hall of Fame, ó jẹ́ nǹkan ìwúrí láti gbé oríyìn fún àwọn
tí ó tọ́ àwọn tó ti wà ní industry tó sì wà láyé àti tí wọ́n ti kú láti fún wọn ní àmì ẹ̀yẹ káre ọmọọṣẹ́ tó tọ́ àbí ọmọ àgbà káre ọmọ ọ̀dọ́ rere ó dáa ó lọ bẹ́ẹ̀ náà so ṣọ́ ẹ̀ la ṣe wà ń bíbá lọ́jọ́ tí ni. Alhaji Adebayo Salami, born on the 9th of May 1952, popularly known by his stage name Oga Bello, is a veteran Nigerian actor, filmmaker, film producer, and film director. He produced his first movie, Ohun Ajayi, in the year 1985, from the stable of Awada Keri since 1985. He has produced and directed and featured in several Yoruba movies. A round of applause, please. It is a great honor tonight presenting this honorary award to my father, our senior actor of Nigeria, sounds so good, Alhaji Adebayo Salami. Okay, so on behalf of RockNolly Hall of Fame and Awards, regarding authentic excellence in Nigerian movie and entertainment industry, this honorary certificate is presented today to senior actor of Nigeria, so also known as Professor of Performing Arts and Culture. It's Friday awarded to Alhaji Adebayo Salami. Congratulations, sir. Inú mi dùn gan torí pé mi ò tiẹ̀ retí ẹ̀ rárá, in fact Olúwa ṣeun. Alhaji Quadri, popularly known as Baba Wande, born in the year 1862, is a Nigerian actor, writer, producer who shot to the limelight in the year 1993 after his death as Dele Odule in the movie titled Tino. On this note, and on behalf of Nollywood Hall of Fame and Award, rewarding authentic excellence in Nigeria movie and entertainment industry, this honorary certificate of Senior Actor of Nigeria (S.A.N), also known as Professor of Performing Arts and Culture, is proudly awarded to Alhaji Adebayo on this day, 29 June 2024, for a decade of engagement in performing arts and promotion of African culture with highest degree of distinction. Congratulations. Tínú mi kàn ṣe dùn ní wípé the idea of RockNolly kò kí ń ṣe fún àǹfààní tèmi rárá tọ̀ kò tẹ̀ síbi tó ti gbàgbé àǹfààní mi. But mo jẹ́ ẹnìkan tó jẹ́ pé yàtọ̀ sí pé kí èèyàn máa appreciate iṣẹ́ ribiribi téèyàn bá ń ṣe. I always love to stand by what is right. And it is about time that we start giving back to the legends, veterans. And tabani legend, veterans, kò ń ṣàwọn tó jẹ́ legend àti veterans lásìkò yìí nìkan. Because this thing is going to be a continuum. Tó máa tẹ̀síwájú ni. So àwọn tó jẹ́ normal actor lẹ́ni àbí budding actor lẹ́ni, ó máa padà di veteran lọ́la. It's just a platform to celebrate when you get to that stage. Èyí tó yàtọ̀ sí tó yẹ pé tó bá dé stage yẹn ó ti ń bọ́ sí pé kó máa gbàgbé yàn wọn ò ní pè é sí fíìmù mọ́ gbogbo iṣẹ́ tó bá ṣe wọ́n ti ń gbàgbé ẹ̀ torí wọ́n ti ń rí àwọn èèyàn tuntun. So òótọ́ ni pé a gbọ́dọ̀ náà ní àwọn tó ṣẹ̀ṣẹ̀ dé àbáwọn tó ń dábí ẹdun tó ń rọ̀ bí ọ̀wẹ̀ lọ́wọ́lọ́wọ́ ṣùgbọ́n a gbọ́dọ̀ gbàgbé àwọn tó ti ń ṣe tẹ́lẹ̀ náà nítorí pé ìyẹn gangan ni ètò tí ó yẹ kí èèyàn máa fi ra ẹ̀ sí. Even as a society a gbọ́dọ̀ gbàgbé the labours of our heroes past torí pé ó ṣe kókó ó dẹ̀ kan dandan. So òun ni ó bí RockNolly Hall of Fame kò ń ṣe award lásán Hall of Fame ohun tó ní ṣe pẹ̀lú tó ní kìmí ni. Alhaji Yinka Quadri was born on 6 September 1959. A Nigerian actor, filmmaker, producer and director. He has starred in over 19 Yoruba movies since his debut television series titled Okay, so this now
great privilege and honor to present today on behalf of RockNolly of Fame and Award, the working excellence in Nigerian movie and entertainment industry. This honorary certificate of Senior Advocate of Nigerian S.A.N, also known as Professor of Performing Arts and Culture, proudly awarded to Alhaji Yinka Quadri on this day, 29 June 2024, for decades of indigenous performing arts, promotion of African culture and hierarchy of lákòókò ọlọ́run ní àgbà òjò iṣẹ́ tá à ń ṣiṣẹ́ wa bẹ́ẹ̀ náà ṣe ń ṣiṣẹ́ tí ṣùgbọ́n kókó kan tó rọ̀ mọ́ iṣẹ́ wa kò ju wípé kí èèyàn bọ̀wọ̀ fágbà gẹ́gẹ́ bí áńtẹ̀mù ẹgbẹ́ tèmi wá ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká ṣe fágbà kí èèyàn bọ̀wọ̀ fágbà ó dẹ̀ ní ìtẹríba nítorí iṣẹ́ tá à ń ṣe yìí èrò ti pọ̀ ń díẹ̀ o ẹni tó bá gapá wọ́n á lò lẹ́ẹ̀kan wọ́n á gbé jùlẹ̀ ni o ẹni tí ìbàdàn kan lòun lẹ́ẹ̀kan kan gbé jùlẹ̀ ó gbọ́dọ̀ ní àti kó èèyàn mọ́ra ó gbọ́dọ̀ ní ọ̀yàyà àti báyàn ṣe kó dẹ̀ máa ṣe dáadáa kó dẹ̀ mú iṣẹ́ ẹ̀ lókùnkúndùn lọ́sàn-án ni lálẹ́ ni kó ṣe bó ṣe yẹ kó ṣe àdúrà wa gbà. láti kí lẹ rí sí ohun tí Yomi Fabiyi ń ṣe láti pé kó máa gbé oríyìn fún àwọn àgbàlagbà tó ti ṣeré yìí. ẹ ṣe mo dúpẹ́ eléyìí ló máa jẹ́ ẹlẹ́ẹ̀kejì program Yomi Fabiyi tí mo máa attend bí mo dẹ̀ ṣe rí lónìí mo sọ fún yín pé ó ti fi kún glamour tó wà nínú à ń ṣe graduation fọ́mọ nítorí bí ó ṣe ń ṣe tí a bá ní parọ́ ó yàtọ̀ àdúrà wa ni pé kí Ọlọ́run kó máa ràn lọ́wọ́ Ọlọ́run kó máa fún ṣe mo dẹ̀ máa ń láì bó ṣe máa ń tẹ̀ mọ́ àwọn ọmọ tó bá produce létí pé kí wọ́n ní tẹríba fágbà wọn kí wọ́n ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe o àwọn ọmọ náà tó ń bẹ̀rẹ̀ lónìí lágbára Ọlọ́run ẹlẹ́dàá wọn á rọ̀ mọ́ṣẹ́ yìí òkè òkè náà máa lọ. Taiwo Azan, also known as Ogogo Omokulodo, was born in the year October 1959. He's a Nigerian film actor, screenwriter, producer, and director. Ogogo Omokulodo began his acting career in the year 1981, shortly after starting work as a mechanic in the year 1994. He left his job at the Water Corporation to concentrate on acting. Alhaji Taiwo Azan receiving the honorary award of Senior Actor of Nigeria, S.A.N. Honorable Commissioner, sir. On behalf of Nollywood Hall of Fame and Award, this day, 29th of June 2024, we hereby present this honorary certificate of Senior Advocate of Nigeria, S.A.N., also known as Professor of Performing Arts and Culture, to Alhaji Taiwo Azan, a.k.a. Ogogo Omokulodo, for his immense contribution to the industry and Africa in general. Thank you very much. Congratulations. gbogbo ibi tẹ́tí ń wò mí Jídé Ọbọ̀nà lórúkọ tèmi o a wá síbí láti wá ṣe ayẹyẹ graduation àti award tí Yomi Fabiyi tó fi lọ́lẹ̀ ní ọdún yìí. àmọ́ ọkọ̀ fẹ́ kí Yomi Fabiyi pé ó kú oríire nǹkan tó ṣe because ara àwọn gbogbo àpọ̀ gan àwọn kan jù làwọn kan ò tó àmọ́ kíyàn kan déédéé jókòó kó o pa jẹ́ kí n ṣe irú kínní is the first of its kind mo fẹ́ kí kú oríire fún eléyìí tó ṣe yìí and Ọlọ́run á jẹ́ kó túbọ̀ gbèrú sí i táwọn máa ṣe lọ́dún tó ń bọ̀ á tóbi jù báyìí lọ lágbára Ọlọ́run nǹkan gidi ló ń ṣe inú mi dẹ̀ dùn pé ó gba àwọn bàbá gba àwọn àgbàlagbà yẹn ó múnú wọn dùn wọ́n á múnú òun náà dùn jọjọ alẹ́. This is a great cause, this is a great feat, this is something that nobody has ever done in Nollywood and I'm happy for him. Congratulations. Because he was shot into the limelight
after starring in the movie titled he has since gone on to stars in over 200 movies. Over 200 movies. That's what It's a great honor and privilege again to be presenting this award tonight to our father on behalf of RockNolly Hall of Fame Award, rewarding excellence in Nigerian movie and entertainment industry. This honor is a certificate of Senior Actor of Nigeria, S.A.N, also known as Professor of Performing Arts and Culture. Is proudly awarded to Prince Dele Odule on this day, 29th June 2024. A decade of engagement in the performing arts, promotion of culture in highest ability. Professor of Performing Arts. Prince Bello today, it will interest you to know, is a graduate of theatre arts from Osu. Round of applause once again. Please let's celebrate this great actor coming on stage now. Alhaji Remi Shitabe coming on stage now. Remi Shitabe. Alhaji Remi Shitabe coming on stage. A veteran actor with more than 44 years experience. He was born over 6 decades ago to the prestigious dynasty of Shitabe in Lagos, Lagos State. Honorable Commissioner. On this note, on behalf of RockNolly Hall of Fame and Award, present this honorary certificate of Senior Advocate of Nigeria, S.A.N, also known as Professor of Performing Arts and Culture, is proudly awarded to Remi Shitabe on this day. Remi Shitabe on this day, 29th June 2024, for decades of engagement in performing arts, promotion of African culture with highest degree of dignity. Congratulations. Inú mi dùn, mo dẹ̀ dúpẹ́ fọ́lọ́run torí pé mo wà láyé tí mo fi lè gbárù àmì ẹ̀yẹ báyìí tó ṣojú ẹ̀mí mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá mi sí torí wípé S.A.N tá ti máa ń gbọ́ àwọn lọ́ọ̀yà àwọn àgbà ọ̀jẹ̀ kọ̀ọ̀kan láti máa ń rí pé àwọn máa ń fún, ṣùgbọ́n wọ́n rí wípé iṣẹ́ tiwa yìí náà tá ti ń lo 40 ọdún ó lé nídìí iṣẹ́ kan náà. Bàbá jẹ́ lọ́ọ̀yà náà ó yẹ ká ti kọjá S.A.N, bàbá dẹ̀ jẹ́ ọlọ́pàá mú mọ́ pò tó yẹ ká wà. Torí ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn organizers, mo dúpẹ́ pé wọ́n fi irú nǹkan dáadáa báyìí wọ́n fi lọ̀ wá. Ìwúrí ńlá ni, challenge dẹ̀ ni pé wọ́n sọ fún wa pé láti yọ ọdún tẹ́ ti ń ṣe bọ̀ o, a recognize yín, a rí pé nǹkan báyìí ó tọ́ sí yín. Ṣé mọ̀ pé wọ́n ní ṣe ni àbí yínníyínní kí ẹni lè ṣe mí, kórí ẹni lè wú ni kéèyàn tó wá lè ṣe dáadáa. Wọ́n yìí wá ní Ọlọ́run á fún wa lókun àti agbára láti lè tẹ̀síwájú. Ikú ò ní pa wá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin lólùfẹ́ náà torí pé tí ò bá sí ẹ̀yin lólùfẹ́ kò sáwa náà o. Ẹ ṣé o, àjọ bára wa ṣe pẹ́pẹ́pẹ́, ànírógún àìsàn, ànífàìsàn ló gbà. He's also a movie director. He was born in the year 1953 in Kingston, Ogun State. He enrolled at the Center for Cultural Studies, now Creative Arts Department, University of Lagos, before proceeding to Femi Adebayo University. Another great privilege and honor to be presenting this
culture. It's probably important to our father. Famous factors. He plays and films have received worldwide acclamation for his pursuit of the preservation of Yoruba culture and heritage. He also served as a traveling lecturer in several institutions, including at the Department of African Language and Literature at the Upper Femi Adebayo University and Black Studies at the San Francisco State University and at the Wande Cultural Institution in California. On this note, and on behalf of RockNolly Hall of Fame and Award, rewarding authentic excellence in Nigerian movie and entertainment industry. This honorary certificate of Senior Actor of Nigeria, S.A.N, also known as Professor of Performing Arts and Culture, is proudly awarded to our Baba, Chief Femi Adebayo, on this day, 29 June 2024, for decades of engagement in performing arts, promotion of African culture with highest degree of dignity. Congratulations, Baba. Thank you very much. Báàmì ẹlẹ́kùnrin kan tí mo ń dúpẹ́ lọ. Gẹ́gẹ́ bí ẹlẹ́kùnrin kan. Ìjàmbá wà máa. Lórúkọ àwọn tí wọ́n ṣe agbátẹrù ètò tí a ń bá lọ lọ́wọ́lọ́wọ́ yìí, mo fi tayọ̀tayọ̀ gbé àmì ẹ̀yẹ yìí fún Olúwayédùn Ìfádàrẹ Àgbọ̀ Tìfáyọ̀. Award tán fún wa yìí inú wa dùn gan because ní empire tiwa a proclaim African culture. The major principal, the actor tí a gba award on his behalf, ó jẹ́ nǹkan tó yẹ pé ó contribute sí development Rockcliffe Studio Film Academy, and at the same time ṣe mọ̀ pé irú nǹkan báyìí a gbọ́dọ̀ máa nípa nínú ẹ̀. Nǹkan tá a bá ń ṣe níbí a gbọ́dọ̀ bá wọn fi ọwọ́ sí i gẹ́gẹ́ bí empower wà òun ṣe ní láti wá yẹ wọn sí. Award goes to the best celebrity travel agents of the year. And it is my delight to
call forward Nigerian travels and tourism to come and visit this particular. On behalf of the organizers and the director of Nollywood, it is my delight to present this plaque to Nigerian travels and tourism for the contribution to the development of arts in this country. Thank you so much. And the way is with my concept entertainment community. Good my concept entertainment community. Round of applause, please. Thank you very much. I was being very much excited about this thing that I'm doing. I get the idea, I don't know. I get the idea, I don't know. I get the idea, I don't know. About Africa, in the bathroom, I got one. I go to Madagascar to Jingo and Azabinari to be near the day to be, but you know, secondly, there, they have one. Zarikum, Hollywood Latin Moto Zarikum, Yakila Kusuba, Yikum, Janatan Turkey, Mingatia, Papasaki, not to be better than Janatan Army about the Army, what they brought to give in the land, nothing in the land, what fighting for you, what that's what we're all about. What about? Ọjọ́ ti ń pa ọjọ́ ti pẹ́ àti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí náà ó ṣe díẹ̀ ọmọ tó bá bí ní iye ọdún tá a ti lò ní iṣẹ́ yìí ó jẹ́ kó ti wà ní ọkọ kó ti bímọ so it is well deserved it is nǹkan tí wọ́n ti ṣe tipẹ́ tí wọ́n á báyọ̀ débi bí tipẹ́tipẹ́ tí wọ́n á pọ́n ń ṣàwọ́dù irú nǹkan báyìí ni àti gbà tipẹ́ ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run. Yomi Fabiyi jẹ́ ọ̀jọ̀gbọ́n kan tí ó máa ń ronú tó ní àròjinlẹ̀. Yomi Fabiyi ó jẹ́ ọ̀jọ̀gbọ́n kan tó ní àròjinlẹ̀ tó jẹ́ pé gbogbo nǹkan tó bá fẹ́ ṣe Ọlọ́run máa ń fún ṣe. Àwọn èèyàn wọ́n bá fẹ́ ṣe award lénìí wọ́n á ní àwọn actors best indigenous film, best actor, best actress, best supporting roles, best producer, best costume. Àti ẹ̀dúpẹ́ pé wọ́n fi díẹ̀ but there are still some people behind the scene. There are still some people behind that we need to appreciate them. So I really appreciate Yomi for putting effort together for this award because ẹni tó bá ní orí tó rórí rò ó máa wọ pé àwọn kan wà àwọn bàbá àgbàlagbà kan wà wọ́n ti ṣiṣẹ́ àwọn bàbá àgbàlagbà kan wà wọ́n ti ṣiṣẹ́ sẹ́yìn ẹ̀rọ àwọn bíi Dúróládípọ̀ àwọn bàbá wa Ibà Tògúndé àwọn Ògúnmọ́lá family àti bẹ́ẹ̀ lọ tẹ̀ka tó wá sọ nísìnyí náà gbọ́n tó tún ṣì wà ń bẹ̀ at least táwọn náà ti gbọ́njú díẹ̀ sí i tá a tún ṣe cinema rat
I can still remember way back in the late 70s and early 80s. Like that, they call us cinema rats in the studio. Nígbà yẹn tó bá gbé fíìmù sáwọn cinema like Sule Super Cinema. Àwọn àwọn máa sáré kiri, àwọn máa lé àwọn bàbá Ade Love, àwọn bàbá Sala, àwọn máa lé wọn mú káàkiri, àwọn máa bá wọn gbé kíní celluloid wọn, àwọn máa bá wọn gbé wọnú inú film hall. So bàbá ti gbé débẹ̀, àánà an opportunity láti lè wo film. Àtìgbà yẹn làwọn ti ní interest pé kíní tọ́lẹ̀ ń ṣe iye ọjọ́ kan, àánà máa ní privilege, àánà máa ṣe. Lẹ́yìn tá a bá tún parí fíìmù tán bá a máa tún dúró, máa ṣe ògbó fíìmù tán, àá tún gbé padà, a máa ń gbé sínú búùtù wọn ni o. Bí ojú méjì pẹ̀lú ẹ̀ náà, piracy náà, wọ́n ṣe ń rí wọn, wọ́n ṣe ń dá wọn láàmú. Ṣùgbọ́n a dúpẹ́ fún wọn àwọn kan tó bẹ̀rẹ̀ ń gbà yẹn. From there, stage by stage, ó tún yá wọ́n bẹ̀rẹ̀ home video. Then from home video, also, wọ́n tún gbìyànjú títí dé level sí i. Ṣé pé bàtà àyàngbà yẹn, mo rántí ìgbà tí màá permanent camera fáwọn èèyàn. MD 10,000 pẹ̀lú àwọn téèpù lágbàǹgbà báyìí ni VHS tape àákìbọ̀ wọ́n á ya master tó máa rí gbogbo everybody together tó bá yá o wọ́n á gbé kámẹ́rà wọ́n á gbé lọ síbí wọ́n á ya sí u ẹni yìí àápa kámẹ́rà àbọ́sẹ̀gbẹ́ kejì àtúnyà sí u ẹni kejì àtúpa kámẹ́rà tó bá dé studio àlọ́jọ́ yẹn papọ̀. At least I witnessed that. Èèpọ̀ ọmọ yẹn kọ́ ló máa sọ fún mi pé wọ́n ṣe ń ṣeré. Èmi dẹ̀ rẹ̀ ti kámẹ́rà dáadáa fún àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn because nígbà yẹn mo máa lọ ra pati ni tí bá ti lọ ya pati máa kọ́kọ́ gbé iná dání máa mú alójì nǹkan dání sọ́ọ́ bá àgbé kámẹ́rà sí jìkà a máa fi ya. Wọ́n gbà tó wá dìgbà kan mo wá jókòó máa ronú ìta ń gbé ká táwọn máa gbé iná dání tá ń gbé kí ni stress ti pọ̀ jù and I decided okay mo wá lọ ra stand àwọn speaker mo á lọ rà mo á mú alójì tó máa ń lò yẹn then tó máa ń shoot Yorùbá wọ́n máa ń gbé iná dání báyìí ni you understand me wọ́n máa gbé iná dání báyìí iná ló máa gbé dání báyìí kámẹ́rà wà ní iwájú wọ́n máa gbé iná dání sọ́wọ́ wọ́n á máa làágùn so then mo dẹ̀ create stand yẹn bíi speaker stand wọ́n á work yẹn mo á gbé iná yẹn síbẹ̀ tí n bá ti fẹ́ lọ record party màá wá gbé káàkiri màá kọ́ gbé kámẹ́rà mi màá kọ́ máa record kiri ibẹ̀ làwọn kan ti rí mi tó ń ṣe Yorùbá pé àìdí àwọn lélẹ̀ àṣọmọdé rẹ̀ ti iná ìfọ̀hàn àti kámẹ́rà which mo dẹ̀ gbé fún wọn àti kámẹ́rà láti gbà yẹn àjọjọ ní àjọṣepọ̀ àti gbà yẹn mo ti ní interest títí dìde ti fi wá ń ṣe equipment so ṣe mọ̀ pé òjò ti ń pa mí ọjọ́ pẹ́ ni so adúpẹ́ fún Ọlọ́run alhamdulilayi wípé at least wọ́n recognize wa. Nigerian movie and entertainment industry. This honorary award of Senior Actor of Nigeria, S.A.N, Emeritus Professor of Performing Arts and Culture, E-Prof, is proudly presented to late Chief Kilarigbo, S.A.N, on this day, 29 June 2024, for decades of engagement in performing arts, promotion of African culture with highest degree of dignity. Congratulations. Orúkọ mi ni Yomi Dúróládépọ̀ Àrólé Àṣà, ìkan lára ọmọ bíbí bàbá wa Dúróládépọ̀ tí mi kì í lólóògbé fún nítorí pé tí Yomi Dúróládépọ̀ bá wà lórí ilé alààyè Dúróládépọ̀ òkú. Mo kí Yomi Fábíyì nítorí wípé kéèyàn ronú kó mọ̀ wípé àwọn kan ló ṣiṣẹ́ tí gbogbo èèyàn ń jẹ lénìí. Irú ìrònú yẹn ìrònú tó dáa ni láti fún àwọn bàbá yẹn láti rántí wọn àbí tí àwọn èèyàn yòókù ò bá rántí wọn tíjọba ò rántí wọn tí wọn rántí ẹbí wọn tí wọn rántí ará wọn tí wọn rántí iṣẹ́ wọn gan tí kan lára onítíátà tó rò pé òun ò mọ̀ wọ́n lọ títí ṣùgbọ́n tóun jí tóun bára wọn nínú iṣẹ́ yẹn tó wá wò pé òun ti rí ṣe nínú iṣẹ́ yẹn òun ti dèèyàn òun ti làmìlaka nínú iṣẹ́ yẹn tó wá wò pé àwọn bàbá kan wà tó dá iṣẹ́ yìí sílẹ̀ pé òun ní láti gbé wọn lárugẹ nǹkan tó dáa ni. Where exclusively guided into music. Based on that, yes.
on this day, 29 June 2024, as Emeritus Senior Actor of Nigeria, Professor Emeritus and Art and Culture. Congratulations. A round of applause, ladies and gentlemen. Representative of the family of late Prince Dr. Oyi Adejobi. Now, RockNolly Hall of Fame and Award. We hereby, today, 29th day of June 2024, we send this color and certificate to late Akin Ogungbele for his immense contribution to the sector as Emeritus Senior Actor of Nigeria, Professor Emeritus Art and Culture. Congratulations, sir. Thank you, Commissioner. Ben. It's a serious paper from through his work with his Ogumola Traveling Theatres. A round of applause. On this note, on behalf of RockNolly Hall of Fame, we hereby present this color and certificate to Late Kola Ogumola for his best contribution to the industry as Emeritus Senior Actor of Nigeria, Professor Emeritus Art and Culture. Once again, congratulations. Thank you very much. Late Adebayo Faleti. Late Adebayo Faleti was born in the year 1921 and passed on in the year 2017. Was Africa's first newscaster, Africa's first stage play director, Nigerian first film editor and librarian, with the first television station in Africa, Western Nigerian Television, WNTV. Nigeria's first Yoruba presenter on television and radio tonight. A Nigerian poet, a journalist, a writer, a Nollywood film director and actor. On this note, I hereby on behalf of RockNolly Hall of Fame and Award, presenting this color and certificate to late Adebayo Faleti for his immense contribution in the industry as Emeritus Senior Actor of Nigeria, Professor Emeritus Art and Culture. Once again, congratulations. Thank you. Orúkọ mi ni Gbémi Fálétí. Ó wá ṣojú bàbá mi tí wọ́n ti rí bí àgbáre alàgbà Dr. Adébáyọ̀ Mọ́sọ̀bọ́lájí Ajíbádé Fálétí. Tí mo lè sọ lórí àwọ́ọ̀dù ni pé wọ́n fi àwọ́ọ̀dù yìí ṣe mímọ rírì iṣẹ́ tí àwọn àgbààgbà ti ṣe kí wọ́n tó papòdà. Wọ́n dẹ̀ fi mọ rírì iṣẹ́ tí bàbá mi ti ṣe nígbà ayé wọn fún àṣà, ìṣe àti eré Yorùbá, tíátà Yorùbá. So ó dà bẹ́ẹ̀, ó dà kán rántí àwọn tó wà láyé, ó dẹ̀ dà kán rántí àwọn tó ti kú. Ìbádẹ́ wà dáa kó jẹ́ pé wọ́n rántí wọn dáadáa nígbà tí wọ́n wà láyé, nígbà tí wọ́n ti kú lọ. So irú àwọn ọdún báyìí dáa, nǹkan gidi dẹ̀ ni wọ́n ṣe. Was born in the year 1926 and passed on in the year 2000. Was a Nigerian dramatist and actor. He wrote and performed in a variety of Yoruba productions on the stage, on television and in movies. He was especially well known for his autobiographical movie, Olubu Adeba. He also had a weekly television show, Kotu Ashima. On Nigerian television authority, Bello, the only Adejobi popularly known popular theatre company is named after him. On this note, on behalf of RockNolly Hall of Fame and Award, we hereby this day, 29 June 2024, present this color and this certificate to late Prince Dr. Oyi Adejobi. Late Bambatade Omidino, popularly known as Dele Odule, who was born in the year 1958
and milestone in the year 2021. Baba Siwe was a Nigerian actor and a comedian. He has featured in and produced several Nigerian movies, such as Baba Jaye Jaye, Idajobi, Binishiri, and many others. On this note, and on behalf of RockNolly Hall of Fame and Award, we today, 29th day of June 2024, present this honorary certificate of Senior Advocate of Nigeria, S.A.N, also known as Professor of Performing Arts and Culture, to late Babatunde Omidino, a.k.a. Babasiwe. Congratulations. Was a well-known figure in Yoruba theatre and film sector. Produced a series of television series Odetsedo, Lakaye, and Adeoba. The late actor also known as Baba Odule held the title of Sobaloju of Edeland. A little round of applause for the family of Fa. Late Fa, I didn't graduate a lot of Good evening, everyone. So good to be here. Okay, so presenting the award of honorary certificate on behalf of RockNolly Hall of Fame and Awards, rewarding authentic excellence in Nigerian movies and entertainment industry. This honorary certificate of Senior Actor of Nigeria, also known as Professor Performing and Art and Culture, is proudly presented to our father, late Adebayo on this day, 29th June 2024. Congratulations, sir. Nollywood, philanthropist, 2024. Láti ọwọ́ ilé-iṣẹ́ RockNolly Hall of Fame and Awards. Wọ́n ní iṣẹ́ ìrírí tí ọ̀gbọ́n yìí ṣe. Wọ́n sì rí pé ó yẹ láti wọ́n ní ọ̀pọ̀ ẹni pé wọ́n ṣe é pọ̀. Àwọn bàbá wọn ni wọ́n ní àwọn bàbá wọn ni wọ́n ní yìnyínyìnyín ẹni lè ṣe ní. Àwọn òbí wa lọ sọ́dọ̀ èèyàn pàtàkì. Èjì òbí abíáyọ̀ Kẹ́hìndé Àkànní dílà tí wọ́n bá wà níbi kó máa bọ̀ lọ́wọ́. Wọ́n tún bọ̀ ẹ wá fún wọn láti wọ̀ ọ́.
Thank you very much. All the fame and awards. Wọ́n ṣe àmì ẹ̀yẹ pàtàkì yìí fún celebrity security outfit of the year 2024. Ó túbọ̀ sí pé security ẹ̀mọ́ tó pẹ̀ dáadáa. Wọ́n ní ká gbé ìwé káyọ̀ ọmọbìnrin fún Jaro Global Security Limited. Congratulations for you. Wọ́n ní ìfẹ́ láì ó tọ́ ó yẹ fún iléeṣẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀sì àgbàgbé pé ẹ̀ẹ́dì máa tẹ̀síwájú dáadáa. Àmín. This very award outstanding police officer 2024 is proudly presented to Commissioner of Police Adeodun Alamutu. This is for Nollywood philanthropist. Gold. And the award goes to Mrs. Bello. Is she here? Firm spiritual empire. Honorable Mudashir, Right Honorable Mudashir Obasa, the Speaker of Bello State, where I reside. Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.